Bẹ́kùnkùn lọ nígbó tí ò lè láti ò lè ta o. Kì í ṣolúbe, olúbe, kì í ṣolúbe. Lọ́mí àmẹ́kùn ní bùbá o, àfẹ́ràn kó tó mi àtẹ. Kátàbàtà! Kátàbàtà yóò. Ìwọ wá bẹ́ mi, ó wá bá mi níjọra, kí ló ń ṣẹlẹ̀? Ìwọ lè máa bẹ́ kó máa fò pẹ̀lú àwọn ayan yìí. Torí báyìí pọ̀ tó yìí, èdè inú apẹ̀rẹ̀ ni wọ́n. Ṣọ́tọ̀ ṣáàk! Ilé ìlú tó ṣáàkì rárá. Ẹ kì wọ́n sápò. Àwa fẹ́ sọ̀jọ́ra fẹ́ sọ́ ní kò yìí. Ó yẹ sì mo máa ń lẹ̀ fún ẹ tẹ́lẹ̀. Mo dé tán o. Mi ò kú láàbọ̀ ọlọ́run mo tán ni. Yóò ṣẹlẹ̀. Hamburger. Èmi ni ẹkùn dún. O ò ní làákàyè. Torí ẹ bá pè ní. Kò ń ṣe iwájú èmi sún èmo látọ̀dá ló máa gbé mọ́tò rẹ̀. Gbọ́wọ́ ẹ̀sùn wá sílẹ̀. Gbẹ́lẹ̀. Ó ya wèrè ni. Ta ni ẹ́? Kí ló jẹ́? Èmi sún lè mọ́nà àtọ̀dá ìjà tí mò ń jà. Bí kí ìjọba máa bàjẹ́ láíláí. Ibẹ̀ ni máa dúró sí, ibẹ̀ ni máa wà títí tí ayé máa fi parẹ́. Ìwọ ẹ̀yin wá wá ń di ìbàjẹ́. Wò ó! Tí o bá sí Ọlọ́run, tí o sí èmi, láyéláyé ìwọ ò lè mí. Ta ló jẹ́ Hamburger? Mo fẹ́ kó jókòó kó lọ ronú ẹ̀ wò. Sunkọ́ takaka kó ronú ẹ̀ wò. Ìjà tí màá jà títí tí màá fi fàyè sílẹ̀, ìjọ náà ò ní bàjẹ́ láíláí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Lọ rorí ẹ̀ wò. Tí bá ní kí n bá ẹjà, wàá parẹ́ tí wọ́n ní rí ẹ láíláí. Àwọn wèrè tó kó sẹ́yìn, wọ́n á tiẹ̀ pa wá dẹ̀ kú dànù. Òpònú òṣì.